ama ka won ti ra siro ni pa ito anabi sallallahu alaihi wasallam a shi ma gboro da ma fa to ma sharayi fun pe isele nla kan isele ni asiku kan o wona ni isele pe iro pipa abi iro nla ti won pa ma sayyidatna aisha radiyallahu anha ito yin awa fa wa to ba so ni last week won ti salaye ito yen fun wa ni fosi wewe ituma awon ayat to ka fun wa ti won pada raye ati le ti la ma bere pelu nitori pe a ni ona ti a fe ona ta fe so to po gan a je ni aya ta fe tu to po a ma bere pelu aya la to polon ba so fun wa ninu alquran pe innal ladina ja'u bil ifki usbatun minkum aya yi o so kale lori annabi sallallahu alaihi wasallam ni madina eluje tile so na ma fa ni pe aya igba to so kale o so kale ni odun karun ni al hijri pe igba ta na bi se hijra lo sun madina tamam igba ti aya yi so kale ko ni kon se pelu aya ko siwaju aya ko siwaju yi to clear ni pe odun keji si odun keta lo so kale because e se le to se si marsab alhamdulillah wassalatu wassalam الأشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وصحبه وسلم أتوقف الله أتوقف الله أتوقف الله الله باتي الله باتي يو نيت تو بيري تي أوفو أني بالاي لاتي بونو رمضان تي يو جا جيبي يبيروني ti won ni ti osu ramadan ti o ba ti le ti o du pe pe mo pe pe ipe ya ba ki al qayr abbi wa ya ba ki asha aksir you know awon ipe ori re ti a je ona ni ijoko ti abara wa loni pa n tori ipe ramadan ai mo ise olori lo ko wa inu awon ise olori to ko wa ona ni ijoko ma gboro olorun wa yóò máa gbọ́rọ̀ náà bá kẹ́lọ́ bá ìkẹ́lá kí ó jẹ́ kí ètò pọ̀ bá ìkó pẹ́ ọ̀ nípèsè ayé wa náà ní àìní barawa ní àsìkò gẹ́gẹ́ bí ó sì jẹ́ ìṣísí wa nínú oṣù ramadan tí ó bá ti bá wa láyé nípa pé a máa bá wa sọ̀rọ̀ ọlọ́run ọba tí a máa gbé àwọn àáfàá wa ní ọ̀kan èjì láti wá máa ṣàlàyé àwọn àyàtì ọlọ́run ọba fún wa pẹ̀lú òkú ọlọ́run ibi tí adé dúró ní ọ̀sẹ̀ tó lọ òun náà ni àwọn ustad wa wọ́n ti máa bá wa bẹ̀rẹ̀ nínú suratu an-nur ní last week wọ́n bẹ̀rẹ̀ fún wa láti orí aya àkọ́kọ́ so adẹ̀ ní kí ara dẹ̀ ọ́ sí aya ẹlẹ́ẹ̀kẹwàá pẹ̀lú òkú ọlọ́run àwọn ustad wa àwọn sheikh ahmad idrees pẹ̀lú ògbọ́nà a máa bá wa bá lọ láti orí ayé ẹlẹ́kọkànlá títí di ibi tí ọlọ́run bá ní kẹlá tí ó bá gbà ọ́ ní gbogbo aláyè náà pẹ̀lú ògbọ́nà ẹjọ́ a fẹ́ látọ̀dọ̀ wa ipe kí a pay attention sí àwọn olùbánisọ̀rọ̀ nítorí pé ọ̀nà tí èèyàn lè fún ẹni tí ó ń báyàn sọ̀rọ̀ òun náà ni kí ojú èèyàn kó wà lára ẹni tó ń bá yàn sọ̀rọ̀ bákan náà kí etí èèyàn kó dẹ̀ wà ní ọ̀dọ̀ ẹni tí ń bá yàn sọ̀rọ̀ ṣùgbọ́n tí ojú bá wà níbi fóònù tí etí bá wà níbi ẹni tí ń bá yàn sọ̀rọ̀ èèyàn fún ẹni tó ń bá yàn sọ̀rọ̀ èèyàn fún ní respect tó ni ó ní ìgbà tí a ti sọ fún wa alhamdulilayi wọ́n dẹ̀ ti bá wa prepare láti wá bá wa sọ̀rọ̀ kì í wá ṣe pé kí wọ́n máa bá wa sọ̀rọ̀ tí wọ́n ti bí àti wọ́n ti lo táìmù wọn kó wá jẹ́ pé àní pay attention àbí tí wọ́n ṣe wá fi kọ́ wa lẹ́kọ̀ọ́ àní sáǹfààní bẹ̀. bákan náà lọ́dọ̀ àwọn ọmọ art ẹjọ́ ẹ jẹ́ kí a pay attention kí a dẹ̀ má jẹ́ kí àwọn ọmọ kí wọ́n distract attention wa kí ọlọ́run bá ní kẹ́lá kí ó ṣe ní ọ̀ràn fún àwọn olùbánisọ̀rọ̀. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين
وَالْعَاقِبَةُ لِلْمُتَّقِينَ وَلَا عُدْوَانَ إِلَّا عَلَى الظَّالِمِينَ وَلَا حَوْلَ وَلَا قُوَّةَ إِلَّا بِاللَّهِ الْعَلِيِّ الْعَظِيمِ وَالصَّلَاةُ وَالسَّلَامُ عَلَى تَمَّامِ الْأَكْمَلَانِ عَلَى نَبِيِّنَا مُحَمَّدٍ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ وَعَلَى آلِهِ وَصَحْبِهِ أَجْمَعِينَ أَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ إِنَّ الَّذِينَ جَاءُوا بِالْإِفْكِ عُصْبَةٌ مِنْكُمْ لا تحسبوه شرا لكم بل هو خير لكم لكل امرئ منهم ما اكتسب من الإثم والذي تولى كبره منهم له عذاب عظيم لولا إذ سمعتموه ظن المؤمنون والمؤمنات بأنفسهم خيرا وقالوا هذا إفكم مبين لولا جاءوا عليه بأربعة شهداء فإذ لم يأتوا بالشهداء فأولئك عند الله هم الكاذبون ولولا فضل الله عليكم ورحمته في الدنيا والآخرة لمسكم فيما فضتم فيه عذاب عظيم إذ تلقونه بألسنتكم وتقولون بأفواهكم ما ليس لكم به علم وتحسبونه هينا وهو عند الله عظيم ولولا إذ سمعتموه قلتم ما يكون لنا أن نتكلم بهذا سبحانك هذا بهتان عظيم يعظكم الله أن تعودوا لمثله أبدا إن كنتم مؤمنين ويبين الله لكم الآيات والله عليم حكيم أدبوا فلوما با أبا تشبع دوا أبا تيكو دوا أولا بموا أولا تواجكي أتبع دليني ما يبع دليسي Allah baba to da gogo nkan to wa ni soma ati ni le ati ko to wa laarin meji Allah ba da gogo e da o je be ti ra fun won o je send a mojise si won lati ma sha Allah ye awon ami Allah ba fun won so da lo gbon won ni gogo won ma tele Allah ba o je ma jose foro won ba laso won je ni si gogo mo won ni mo gogo mo Allah ba subhanahu wa ta'ala ni titi pipe ni ati ni bi oruko ni ati ni bi awon royin ko si nkan to se da wa nabi orisirisi fun gbogbo umma kankan ati awon ijo kankan ko wa si jona ti ko ni anabi ti Olorun ba se bi si Olorun bo je ni fi aje ijo kan ti ko ba se da nabi kankan si won awon anabi lati ma sharaye fun won ni pa ti Olorun ba subhanahu wa ta'ala ko je ma fun won ni ro ko ma fun won ni idunu fun awon to ba tele ti Olorun ba subhanahu wa ta'ala ko se ba kilo fun gbogbo awon ti won ba ya pastor Olorun ba to ye se kefe Olorun ba Olorun ba wa de gbogbo awon nabi ila de pe ga nabi Muhammad sallallahu alaihi wasallam Allah ba se ni khatam al anbiya wal mursalin ibe ni awon nabi an awon bi se ni ibe ni awon jise sallallahu alaihi wasallam Allah ba wa se tira ifun awon mi Quran Allah fi se mu'jiza al nabi nkan tó yẹ pé ọlọ́run bá fi kájà ara gbogbo àwọn ẹ̀dá ó jẹ́ fi challenge gbogbo àwọn ẹ̀dá òun náà kìí kìtà gbogbo àwọn àfihàn inú tíra yìí a máa kà ń bẹ̀ àwọn ìtàn àwọn tó ṣíwájú àti ìró nǹkan tó máa padà máa ṣẹlẹ̀ létà ọlọ́run bá kò sí kankan tí ó pamọ́ nínú gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ sẹ́dá tọ́lọ́run bò dárúkọ nínú Qur'an tó ń pa níìdì tọ́lọ́run bò dárúkọ nínú Qur'an ìtòlẹ́ ọlọ́run sọ pé máa fà rọ́tún fi kìtàbí ní ṣe àfi kọ́kọ́ kò sí kọ́kọ́ tó gbọ́ fún àwọn ọlọ́run bá sọ̀rọ̀ àti àlá nínú tíra yìí nínú nǹkan tó ṣẹlẹ̀ tí ọlọ́run bá dárúkọ fún wa nínú Qur'an ọ̀dọ́ àwọn ò sí ń bẹ́ngbà náà a máa kà wọ́n tíra sírọ̀ nípa ìtàn ànábì sọ́lá rẹ̀ sẹ́lẹ̀ a ṣì máa gbọ́ lọ́dọ̀ máa fọ́tọ́ máa ṣàlàyé fún wa pé ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ní àsìkò kan òun náà ni ìṣẹ̀lẹ̀ pé irọ́ pípa àbí
iran la ti won pa ma sayyidna sayyidatna aisha radiyallahu anha iton yin awa fa wa to ba so ni last week won ti shalaye iton yin fu wa ni for si wewe itumo awon ayat to ka fu wa ti won pada raya ati le tu la ma bel pelu nitori pe a ni ona ti a fe ona ta fe so to po gan a je ni aya ta fe tu to po a ma bere pelu aya la koko olorun ba so fu wa ninu alquran pe innal ladina ja'u bil ifki usbatun minkum aya yi o so kale lori annabi sallallahu alaihi wasallam ni madina eru je kile so na ma fa ni pe aya yi ba to so kale o so kale ni odun karun ni alhijri pe gba ta na bi se hijra rasul madina tamam igba ti aya yi so kale ko ni kan se pelu aya ko si waju aya ko si waju yi to clear ni pe odun keji si odun keta lo so kale because e se le to se si marsad bin ali marsad al-ghanami iyan se le ni en ye ku ni ogun ni odun keta aya je ni so kale lati paye aya ko si waju ona le so lati man ze da ati o ta fu ani last week so awon aye leyi mi ogun bani mustaliq abi ko tan pe ni ghazwat al-murisi' ibe ni aya ni sokale isele to sele nbe o lo fa idi ti aya isele aya ni sokale isele orisi bi lo sele ni ogun bani mustaliq to ye pe olorun ba fi awon munafiq olorun ba fi won han fa awon mini won pada mo pe nikan je abdullah ibn ubay ibn salul olori awon munafiqi ni awon lori je wa ni pe awon iro e ti won pa sise to lo lowo awon ni yi ko si aniyan kan fun ninu dawla islamiya ninu le muslimi ju pe ki won ma da duru won ni aniyan kan to da si awon mu'mini abi fa nabi sallallahu alaihi wasallam do gbo opportunity lo ba ti ri lati ni anabi dara abi lati tako islam lo ma nse wọ́n kí n fàkùn láti ṣe kí ni láti ní àwọn ohun ní àtàwọn àdẹ́bí lára sọ́wọ́wọ́ àdéhùn ìṣẹ̀lẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ìgbà tí sẹ́dátùnà àìṣà àǹfà ti ṣàlàyé fún wa pé àṣẹlẹ̀ ọjà àdẹ́bí sọ́wọ́wọ́ àdéhùn ìṣẹ̀lẹ̀ àtàwọn sọ̀hábà wọ́n ti gbéra wọ́n ti para sọ́nà mẹ́dínà ó kù díẹ̀ tọ́ba wọ mẹ́dínà ibi tó sinmi sí ni sẹ́dátùnà àìṣà àti sọ̀fọ́lù mọ̀ákọ́lù asúlámi àdẹ̀kùwání sọ̀hábí jẹ̀lì sọ̀hábí àdẹ̀kùwání ọlọ́mọba tó yẹ pé ó jẹ́ àtúnjọ ọlọ́mọba èèyàn dáadáa jẹ̀lì ẹni yìí ó máa ń kẹ́yìn lẹ́yìn àdẹ̀kùwání tí a lè bá lọ tán ó máa ń ṣe ìgbẹ̀yìn wa á ṣe gbogbo nǹkan tí a lọ fi jagun ṣé ọkọ̀ ò sọnù ẹni yìí ibi tí òun ti ń fẹsẹ̀ wulẹ̀ pé kí ló ṣẹlẹ̀ tí ó ṣẹ́kù tí àrímú dání oríṣẹ́lẹ̀ tán àìṣà níbi tó sọ sí nínú yàrá ẹ̀ nǹkan tó máa sọ nípa iná ilé ìlàwọ̀ iná ilé ìrọ̀jù ló rí pé ẹsẹ̀ dátà ṣàbù ni àìṣà sọ pé ọbí ọlọ́wọ́ àdáhà tẹ̀lé jírí tó sọ yẹn iná ilé ìlàwọ̀ iná ìrọ̀jù tó ń gbọ́ olóṣèlú wọn lójú rẹ̀ òun wá sá nìkan ti sọ nìkan bọ ti sọ ìjà bí àwọn ìyàwó àgbàbí nígbà lọwọ ti sọ kálẹ ẹni yìí kò bá wọn sọrọ kankan lẹyìn tẹlifíjì tó ti sọ pé iná ilé wa iná ilé ìrọjì rú lẹyìn gbólóhùn yẹn kò kún un sọ kankan táwọn fi pàdé àgbẹbí sọ sọ ó kàn mú ẹṣẹ wa ó jẹ ẹṣẹ iná ká ẹ ó jẹ kó yẹ kó balẹ fún sẹlẹtì náà ṣàṣẹ láti ṣàjọ ìgbò wọn ṣe ní àjọ sọ bàbá sọ wọn lọ ibi tí wọn ti rí ibi tó ti súnmọ ibi táwọn àlejò wà àwọn ọmọdé tó ti bẹrẹ tí wọn sọ oríṣiríṣi nípa sọfùwàn àti sẹdátùnà àìṣà wọn ni pé kò sí kan tó ṣẹlẹ láàrin wọn ju pé wọn bá ara wọn ṣe kankan lọ ni so àmúpa irọ lélẹyìn àti àdápa irọ irọ tó jẹ pé kò ní ìdí kankan nílẹ kò sí kankan tó lè jẹ kí wọn mọ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí nǹkan tó pa nínú yìí ó rí bẹ́ẹ̀ àbíkò rí bẹ́ẹ̀ kò yẹ sí nǹkan tó máa jẹ́ kó máa kẹ́fí sínú nǹkan bẹ́ẹ̀ yẹn ìtorí pé tó yẹ pé ẹ̀kọ́ bá ṣe ṣe lọ́pẹ́ ní kejì ni
ko isa aro na ma ba na gabe so mi dubu yan wa o ma je lo o ma je sapa mo ma ma je mo wole le kokon ni o se ma wole ni o je wa so po yan ti ka wa pada na bi pe bo se nbo yin o mi pe iro yi ko si nkan to si idifo so do na fa pe ni ali en to le do fu an ko ani ta ali if iro adaba iro te pe ko si nkan te le ke fi si lodo awon eyan lati ti an ma se wa gbe royan kale awon iro te pe ti an ba mu e to ba ti an ba pa bayi ko si nkan to te le ko te le dage bi proof fun abi evidence le pa ni fun iro royan na pa ma se la na aisha ti safwan ibn mu'atta safwan mu'atta alo mo wa so ma ya yi kale lati le fi fo anabi asirat na aisha lati le fo mo ni bi awon iko to pa mo I did not the four Safwan ibn Mu'attal in the former. Allah has said, "I will give you the reward if you are upset with them." That is why you are not the one who is wrong. You are upset with them. Our Jama'ah come here, our Iyo come here. So Allah bamba our minister. Sorrow. On Safwan bamba our team on Bayroji. Rusbatun minkum apa kan ni ni won la tahsabu sharran lakum e ma ri nkan ti won so ye ma ri ni aburu Allah ba so fun wa nabi sallallahu alaihi wasallam ta won sahaba pe isele to sele yi e ma ri ni ide aburu tahsabu sharran lakum e ma ri iro to pa yi wala kan dakle sawuja umma bi jona e ma ri ge bi aburu bal huwa khairun lakum da da mi bu wala mo pe iro yin gba to ba foka o bere pelu awon eyan meta ko yin merin ni ninu won ni hasan amas ba hasan mu khabit ma pala sharayi ti hasan mu khabit ninu won ni hamna binti abi jahsh aburo agbomo ya zainab binti jahsh hamna binti jahsh amo ya zainab binti jahsh iyawo annabi kon na iyawo annabi so omo iye hamna ouno ba won so oro yi ina to ba won so oro yi mistah ibn asasa al mutalibi family annabi ni but oni kon se pa ko pelu se lai se ina bi bakr radiyallahu anhu omo an yani cousin of sayyidina abu bakr an amma anti abubakar radiyallahu anhu ouna yin je mustah bi ibn athasa ouna je ni kon si je fun sayyidina abubakar radiyallahu anhu den awon munafiqi olori won da abdullah ibn ubay ibn salul ati gbogbo awon to won lowo olo ba igba ti won be si ma gbe itan yi ka kiri pe sayyidina aisha sheshina pelu safwan ibn mu'attal won ni anabi lara pelu nkan yi kini je nfan ka lojojumo ba se mo pe ti awon yan ba le si ma gbe iroyin orisisi kaakiri ti ko ba je si deli mi lori ko si evidence of lori ni lori o ma ti foka laye anabi madina ko jube ko jume lo kan lo ka yan ma gbe iru ton be jade ko so gbe ati ti foka gbogbo en to wa ni le mi en to wa ni odi ni o ma gbo si and Allah ba subhanahu wa ta'ala nkan tọlọ ba ṣe yẹ ninu ọlá rẹ subhanahu wa ta'ala o bọ ma ọlọ ba gbe ọlọ ba sọ ayé alakalẹ lórí ẹ tí gbogbo alájẹ yín kàlẹ ni tó bá yẹ gbọ́ kùnrin kan ló bá ṣẹlẹ̀ sí láàrin wa ni tí ẹgbọ́n ìwà kàtàn yẹn dídè ní ni àbá ti parẹ́ eléyìí sọ fún wa pé a ìṣòro ayé ni quran ọlọ́run ba ló sọ kalẹ̀ lórí alẹ́ bí sọ́run bá rẹ̀ sẹ́yìnlá anábì ò ní kankan ṣe pẹ̀lú quran ó sọ kalẹ̀ lórí alẹ́ bí sọ́run bó ṣe ṣe bá yẹ sọ kalẹ̀ fún bẹ́ẹ̀ ló ṣe ń ka àwọn èèyàn jẹ́ nǹkan kalẹ̀ nínú àwọn ìyàní ìyàní àwọn dẹ̀ nínú pé kùránì títí ọlọ́ọ̀bá sọ kalẹ̀ lórí alẹ́ bí sọ́run bá rẹ̀ sẹ́yìnlá ọlọ́ọ̀bá sọ fún àwọn sàhábà mi láti àṣàbù ṣàbù ọ̀làbù iṣẹ́ tó ṣẹlẹ̀ yìí ẹ máa rí gẹ́ bí aburú lóòótọ́ ló lè wo ẹ lè rògbò jẹ́ aburú because àwọn mùsùlùmí pín sí mí yẹlẹyẹlẹ níjọ́ náà wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ yí káàkiri sẹ́tàn aisha yẹni ààrẹ mú níbi ọ̀rọ̀ náà ọ̀rọ̀ yí jẹ́ ni ọlọ́run bá rẹ̀ anábì retí kọ́lọ́run bá dẹ̀ sọ̀kọ́ kalẹ̀ lórí ẹ̀
o de ibi ti nira e de fa nabi sallallahu alaihi wasallam anabi so fo pe awon eyan sori joko abubakar ni gbo awon hausa ni khazraj ati ansari ati muhajiri ofun e obirin anabi be se ma gboro lenu mo anabi ti fu pa fo ya ma sha al muslimin ay muslimin man ya'zurni li rajulin balaghani adhahu fi ahli وما علمت في اهلي الا خيرا ولقد ذكر رجلا ما علمت عليه الا خيرا وما كان يدخل على اهلي الا باذني او في روايه الا معي ابتدى يدفع النبي صلى الله عليه وسلم النبي كان النبي شيخ خطبه لا على وصحابه ولو بين المؤمنين قالوا ما بالك لو فوق ريتو نيمينا راجي because oro yi o de yani de ni aya ko ti so kale lori kini yi ko ti se to mo ti to si ro nbe but the nabi sallallahu alaihi wasallam be bi a nabi bo se je eyan ko te bo ma fara bale ni o je mi suru ko ba ya weja ko je be ni ko to ja ju pe o se ro kan se ti lo fa mu yen lo ni pe e rora e ma si gula tare mi yi anabi so pe salu ma ba mi kilo fokun le to ni mi lara ni dara le mi ini ra yi poju amara le mi je ni yi ni mo kon pa won aya fitada o je ra ma le iru ko yin so fo wa pe awa mo ni na ta ba gbo nkan to ba ku bi e ka so pa family wa e ka se wa e je ka ma te e ma ta je ka jump ya ka te ka to ka jump to conclusion ti ta ma fi gbo òtítọ́ ta ma fi rí àwọn ìyàní ẹ̀rí tó fẹsẹ̀ nílẹ̀ before tó sọ kọ̀ọ̀kan nǹkan tá lóbi ṣe nìyí àlọ́bí sọ pé wọ́n tún lẹ̀ kó ṣìnà mọ́kùnrin kan ọkùnrin yìí ni ìmọ̀ àyàfi yẹn dáadáa kò wọ ọ̀dọ̀ fámìlì mi rí àyàfi pẹ̀lú ìmọ̀ àlẹ́bí sọ pé àlẹ́bí sọ kò ṣẹjẹ kó máa ń wá àti wọn máa dúró kó máa fẹ máa rọ ó fẹ máa wá bí táwọn obìnrin wà kó máa ṣọmọ káàkiri kó ṣe irú èèyàn bẹẹ èèyàn dáadáa ni ibi tí nìyà ìdé nìyí ọlọ́run bọ́wọ́ tí wọ́n sọ fún ẹ pé látàṣà bú ìṣàrò lẹ́kùn má rò pé ìnira ni kiri jẹ fún yín balùwọ̀ xeyrùn lẹ́kùn dáadáa ni ẹ bá padà fojú wo dáadáa dáadáa ni lóòótọ́ nítorí pé tí wọ́n bá àmì mọ́yàtọ̀ láàrin mùnáfíìkì àti mùrùmẹ̀ni tí ayé yóò bá sọ́kalẹ̀ ni àmì mọ́ àwọn ìdájọ́ àtàwọn ẹ̀kọ́ tó máa kọ̀ fún ni láti máa sọ nípa ayàmì nípa dignity àwọn èèyàn láì ní dèlìlì lórí tí kò bá ṣe pá ayé àwa padà sọ́kalẹ̀ ni àmì mọ́ bá ṣe máa fọ àwọn èèyàn dáadáa mọ́ níbi nǹkan tó bá fi nílé tó bá fi kàn wọ́n tí kò bá yẹ bá yà sọ kalẹ̀ ni a ní padà mọ̀ pé àwọn mùnáfíìkì bí a ṣe ń káyà ìgbẹ́ ló ṣe ń bí wọn lára gbogbo ẹ tó wá ní ìwà mùnáfíìkì lọ́wọ́ tó yẹ kó yìí ń sọ orú nǹkan yìí ìní náà yẹ máa bá lúwà láti káyà yìí náà ní gbọ́dọ̀ bá fọ́ sẹ́dá náà ṣe àrọ́ máa fọ́ bá lúwà xeyrùn lẹ́kùn dáadáa tó wà bẹ́ẹ̀ nìyí bìkọ́ nígbà tí wàhálà bá ṣẹlẹ̀ tábà kẹ́ni kò tó máa bá yọ̀nà náà tábà máa ṣàlàyé ìní oníṣì fún wa mọ̀ èyàn fẹ́ ṣe kankan sìn gbogbo ẹ̀ dàrú mọ́ lójú kò mọ̀dájọ́ náà máa ń bẹ̀rù mọ̀dájọ́ àlẹ́bí lórí ẹ̀ owó bẹ́ẹ̀ lọ́wọ́ àfà ó tọ àfà náà wọ́n wá ṣàlàyé fún ṣé ìnira ẹ̀ máa tún wà fún oníṣì ìnira ẹ̀ fún mọ́ irú ẹ̀ náà bá ṣe fún wa níbí báyìí bọ́lúwọ̀ xeyrùn lẹ́kùn ó máa jẹ́ kí ẹ mọ ẹni tó ní ẹ̀tọ́ ẹ̀jẹ̀ gba lò pẹ̀lú ẹ̀tọ́ ẹni tó bá jẹ́ ṣe wọ̀ ẹni tó pé ìbàjẹ́ ló ṣe ẹ̀ lè dínkù ìbàjẹ́ ẹ̀ lè stop ìbàjẹ́ ẹ̀jẹ̀ mú lọ́wọ́ dúró àwọn ọmọ wa sọ pé ní kúlì mìíràn nínú ohun mẹ́kẹ́tà sẹ́lẹ̀ ń dání kí fún dájúdájú gbogbo oníkálukú nínú wọn tí wọ́n ń fi ìnira mú sẹ́yìn náà náà aisha tí wọ́n sọ̀rọ̀ tí kò da yìí wọ́n lẹ̀ kó ṣìnà ọmọ sẹ́yìn náà aisha yìí ifun ó máa ẹ̀ṣẹ̀ tó bá ṣe mo pátá ṣe ẹ̀ṣẹ̀ ọ́n máa gbà lọ́dọ̀ wọn wọn sọ́ ṣẹwárí ẹni tí ó gbé ọ̀rọ̀ yẹn rù òun ni ó champion yàní stage management òun ló ṣe gbogbo pátá gbé jáde òun ló kún òun ló po papọ̀ òun ló jẹ́ ìbẹ̀rẹ̀ sí máa spread àtọ̀ bí ẹ̀ láwọn ẹ̀ tí ń gbà ni wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ
lahu adhabun azim and he man niyat legal to get to legal of Allah subhanahu wa ta'ala why it is so bad aya yi o ni bere aya to koko ta koko record bi to ba do koro ba ko so kale fa nabi sallallahu alaihi wasallam that in for sayyidatuna aisha ma ni bi in ko to fi consider na aisha iru shele yi iru shele bai to e ko ma fini la mu awon yan ti awon yan dada to mo ko ma fini la mu won abi ko ma fi oro esun ko ma fi kan won ana men lu dise lu quran to ma ba je gbeja won iru shele yi ana men lu dise le ninu quran to ma ba je gbeja won ni na ala kon be sayyidna yusuf alayhi salam wani sayyidna yusuf yani ipe o se sinna pelu dani o fe se sinna pelu imratul aziz iyawo ba ani sayyidna yusuf fe se sinna pelu imratul aziz mo bana fo e so ati yusuf olorun ba je gbe olorun ba gbe ja sayyidna yusuf Allah dia fomo ko ni de ko to fi ko of imra ta zo pe al an hasa hasal haq ala rawat wa nafsi tamam sayyidna yusuf Allah ba fomo pelu pe imra ta aziz fura de olu ya ni yo ya wo ba ko lo di so pe o lo fa sayyidna yusuf wa se ko pa lo un bo sayyidna yusuf o kara o ka wo ko o je kara duro ko se ru e because anade lo ba se lo yusuf iru wa ba de be ko ni wa lo se lo yusuf dai dai ala o ko liye iru iru e to lo sele ti won ni awon yan da da lara pelu pe won te on le ko ko ba mo to ku de kaatu ku ye ti ko ye sin dara won e to wa be so wa ta ahzab ti sayyidina musa alayhi salam sayyidina musa Allah sai pe Allah basa kuwa da Qur'ani pe ya ayyuhal ladina amanu la takunu kal ladina aadaw Musa fa ba'ahu Allah mimma qalu wa kana 'inda Allah wajiha Allah basa fun pe Allah ba pe mu'mini pe e ma da bi awon ni ko to finira mu sayyidina Musa Allah ba wa fo sayyidina Musa mo mi bi ni ka to fi kan kini ni da na won ni sayyidina Musa o je ni ko to ma ti ju pupo hadith e wa na do Imam Bukhari riwaya mi pada waktu pada syaranya ini ya fasu bebe Sayyidina Musa kana rajulan hayyan sintira o je ni ko to ma ti ju gan o je ma ni ko ma ti ju ba do bu asidare ko ki wu e pe la won bani israeli ko je si e ni ko won bani israeli ti won ri ala Sayyidina Musa ni awon bani israeli abe ti ma so pe Sayyidina Musa o ni are lara ni turu e ni ko fe je ki a ma ri ara o ko fe je ka ma ri ara e ko ma ko sita iwo ya ko wa pe won so bi se ni na Musa ko se ko to se ni in fact o so pa ni itu e do fi toju ara to fa pe ko ba ko ni we se ju wa to fa pe won so le ko ni won so le ti se ju wa o ma bu re o wa bu ara ni gba ni se ni na Musa ma ru ya ara ati ma Musa na Musa le tele e yan ko je ko ma ti ju le nínú kan tó ti ìlú nínú ìwáyà kan wáyé pé kò ṣe yẹn wọn ní sẹyìn náà musa ìgbà tó máa ti sẹyìn náà haaru lọ sọdọ ọlọrun ọba haaru náà kú a ti sẹyìn náà musa tó parí haaru náà. so àwọn oríṣiríṣi ìnira tó fi kan sẹyìn náà musa aleyhi salam nìyí fàbàbọ àwọn ọlọrun mi náà kọ ni ọlọrun wa fọ sẹyìn náà musa kúrò ní ibi ìnira tó fi kan yìí wàkẹ́ni ẹ̀rídà wáyé iru ikeji to sele to quran ye ike ra to sele to tabi wi ni no quran to ba fo ni na mo o wu na de sey ida ti na maryam ibnat imran maryam ba to lo ju sey ida te sey ibn isa alayhi salam masih isa ibn maryam ba to lo ju e ko mo ko ni kokon ni ko to ba mo pe ko lo si ile betul maqdis to lo ma se khalwa be ko ma ro se ro ma be ko ta mo pelu eniye báwo ló ṣe wá jẹ pé wá gbóyún wa àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa lẹ bó ṣe máa ṣe ìdúná máa lè ṣe láti máa máa yẹ lọ ọ pé má kí á dà bó kí máa sọ ọmọ kí á dà bó kí gbà yẹ
a mo ba be ni yan buruku a se mo ye ni oruseshi na so ibo ni mo ti wa gbe omo ti mo ni baba yi ti gbe wa won bere si le ko se na mo se ni la se na si na ya mali asala olorun ba fo se la na mali ya mo ni bi ni ta to fi kan pelu pe olorun ba ni ki risa so wa ni fi night ko so wa ni ba to yi wa lori opo lo oyin yin pe ka o ti le e ma so o ba so ro o ni ni abdullah atani alkitab wa ja'ala al-nabiyya ana ba fosay ibn al-zayd na ma ya allah elekeri o ni tan kai won le sayyidatuna aisha radiyallahu anha an le lugu shida ana ba je fo aya yi o ma sharai fo ibe do bon ko ta ba tin gbo abo ma gbe be e je ka ko confirm lo baba ma ko ale ko ri shiri shiri so lai ni no aya aya ma ka so aya ma ka yi Allah ba so ko la la id sami'tu wa dhanna al mu'minuna wal mu'minatu bi anfusihim khayra wa qalu hadha ifkum mubin Allah ba so ibe hal la id sami'tumu nigba te ni gboru nkan bayi enu o ba ti ni adiyo kan daada nipa omo iya yin to je mumina bi mumina e ma de so pe nkan ti won so yi ko ri be iro nla ni iro adaba ni kini yin so fun ayi pe aya nigba to ma so kale gba ta sahaba bere si ma gboro yi awon ko gbo won fi soro àwọn kan gbọ́ wọn gbé ká àwọn tó jẹ́ champion kìíní yìí àwọn mọ̀nà fèrè àwọn ṣiṣẹ́ lọ wọ́n bẹ̀rẹ̀ sí ma gbọ́rọ̀ yìí ká wọ́n bẹ̀rẹ̀ sí ma tàn ká oríṣiríṣi bọ́ táwọn kò mìíní àwọn sàhábà láyé ànábi sọ́sà wọ́n pè sí lẹ́fọ̀ oríṣiríṣi níbi ìhà tó kọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí àwọn kan wọ́n gbọ́ wọn gbà irú nǹkan báyìí yẹ káwọn máa gbé káàkiri ó kù díẹ̀ káàtó kò gbọ́ ọmọlúàbí wí kò jẹ̀ bá ọmọlúàbí mú kò bá irú àwọn sàábà níbi kò bá mú kọ́ máa sọ orúkọ báyìí àwọn ẹlòmí gbọ́rọ̀ yìí wí àná nítorí àìmọ̀ kan wọn àbí mímọ ìmọ̀ wọn tó kú ó kéré díẹ̀ wọ́n ní pé àwọn náà bá wọn gbé wọ́n bá wọn gbà á gbọ́ subhanallah àwọn ọmọ ọbẹ̀ tí wọ́n ṣàlàyé ìpele ìpele oríṣiríṣi ẹ̀kọ́ ta lè kọ́ nínú kiri fún àwọn sàábà kò sí ìtọ́ni kálukú tè àwọn ọbẹ̀ tí wọ́n ṣàlàyé fún wa nínú ọmọ tí wọ́n sọ̀rọ̀ dáadáa nígbà tí nǹkan ìṣẹ̀lẹ̀ ọlọ́run fi bá a ṣe kí ọ bá láti ọmọ ṣe kí lọ fún wa àbúrò ìyípo là ń sọ rí ìgbà tí ó wọlé lọ́dọ̀ ìyàwó ẹ̀ ní mẹ́dínà ó sọ fún ìyàwó ẹ pé ṣé wọn gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nípasẹ̀ ẹ̀ náà àìṣà kó ti fọ́nká gbogbo yẹn ti gbọ́ ìyàwó àbúrò ayé ìlú àṣọ pé òun gbọ́ pé wọ́n parọ́ mọ́ ni tó yẹ níbẹ̀ ni àbúrò ayé ìlú àbẹ̀rẹ̀ pé irú ìwọ́n tó bá fi lẹ̀ sí ipò sẹ́lẹ̀tàn àìṣà tọ́wọ́ lẹ́rú kò bá ìmọ̀ wọn náà kí ni wàá ṣe bẹ́ẹ̀ ló ṣe jẹ́ kí gbogbo àwọn mùsùlùmí nígbà tó bá lè kó ṣìnà mọ́ ẹnìkan náà àwọn mùsùlùmí àbí múmìnì múmìnà kéèyà náà ló máa fi rẹ̀ sípò wọn tó bá ní ìwọ náà lára báwo ló ṣe máa rí bẹ́ẹ̀ náà lòun náà ṣe gbọdọ̀ fi ọmọ ọmọ láti jẹ́ lára lọ. ọlọ́ba wa ọ̀rọ̀ tí àwọn ènìyàn sọ kọ́pẹ́ṣẹ̀ tó ṣẹ láàrin àwọn ìyàwó àbẹ́yà àwọn balabala sọ fún ẹni ọkùnrin àmì gbé kí ni lẹ́wọ́lá yìí sẹ̀mí ẹ̀ ti mú un zọ́nà lùmìnú náà wà lùmìnú tó bí àǹfùsì ìmọ̀ kọ́yìn náà wọ́n kọ́ ló hága ìfún mi bí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí máa gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí tó bá ṣe pé ẹni náà ní yàn dáadáa pẹ̀lú ọmọ ìyá yìí ni ẹ̀jẹ̀ fi láyé sí ipò ọmọ ìyá yìí tó jẹ́ lẹ́wọ́lẹ́ ẹja wà lẹ́bi àgbà àti ṣùgbọ́dá ṣáwọn ò lè mú ìyàlẹ́ olùjẹ́rìí mẹ́rin kan wà ní tó bá ipò kan sọ òtítọ́ ni ọmọ ẹlẹ́rìí mẹ́rin wà ṣèbí ẹni tó bá fẹ́ nílẹ̀ kò ṣèlú ọmọ yàn tó bá lẹ́rìí mẹ́rin àwọn tó kè nǹkan tó níbẹ̀ nǹkan tó rí lóòótọ́ kó ṣe nínú yẹn wọn ò lẹ́rìí kò jẹ́ sí kò tó fẹsẹ̀ nílẹ̀
kan tẹ fọ gbẹgà yìí ọlọ́pàá sọ fún àìpé láwúlájá wọn alẹ́ ibi àgbà àti ṣùhádà ẹ ṣe mẹ́lẹ̀ rí mẹ́rin wá lórí ìpọ̀ tí ẹ ń sọ yìí fọ ìlàmíyà tún bí ṣùhádà ìfàwọlá ìkàrìndà ọ̀pọ̀ yóò káàbí fún ìgbà tí wọn ti wá mẹ́lẹ̀ rí mẹ́rin wá wọn rẹ́lẹ̀ rí kankan tó máa jẹ́ kí lórí kankan sọ ọlọ́pàá pé dájúdájú nǹkan yìí dáré pé àwọn ènìyàn ò èyí tó bá jù ní pé kí ọmọ fi ojú ẹ̀ rí nǹkan tí ojú yìí ò rí kí ọmọ fi tí ẹ gbọ́ nǹkan tí etí ò gbọ́ kó wá sọ pé òun rí nǹkan báyìí kò jẹ rí lẹ́dún jẹ̀rí èké irú ẹni báyìí lọ́dọ̀ náà ọmọ ẹlẹ́ṣẹ̀ lálẹ́ gbogbo ọjà ló máa ní ìpè nínú ẹ̀ṣẹ̀ ọlọ́run bá sọ fún wa ìpele ọlọ́run bá tó kọ́kọ́ ṣàlàyé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí fún wa àti irú ìhà táwọn sàhábà apákan náà sàhábà ó kọ sí irú nǹkan yìí àwọn sàhábà tí wọ́n tẹ̀ sí kìíní yìí nínú wọn àwọn ọmọọ̀ta fún wa pé hasanu thabiti wa mẹ́rẹ́ lára àwọn tó sọ̀rọ̀ yìí náà láì sọ̀tẹ́tẹ̀lẹ̀ mr abu al-athata al-muttalibi ibi òun náà wà lára wọn nínú wọn náà muhammad binti jahsh òun náà wà lára wọn ṣẹ́yìn ti hamna owu owu ló gbèdé bẹ owu tó ní nípa sẹlẹtìnà aisha nípa sẹlẹtìnà aisha orogún ló jẹ síta ni zainab binti jahsh zainab binti jahsh omi tó rẹwà tó lówó ni aisha ló jẹ ní dikiri ni ó lè má dẹwọ tó nímọ so àwọn méjì máa jọ fa efi gbagbaga ní ọ̀dọ̀ anabi sallallahu alaihi wasallam ni hamna àbú ọmọ ìyá zainab ni kò wá rí ọmọ tó wà fi gbẹ̀sọ́ ọ̀sẹ̀ ní aisha àti tó máa fi gbèjà ọmọ ìyá rẹ̀ pé kó wá lẹ̀ kó ṣe lọ́gbọ́n kó lọ́gbọ́n àwọn sọ orúkọ tí àwọn ọmọ láti gbèsọ́ ibi tó mo ti tẹ̀ sí inú wàhálà yìí nìyẹn ṣẹ́rí hasan ibn thabit tó wá ṣe pé inú pé ó wà ní buhari pé sẹ́yìndàn náà ṣe sọ pé hasan ibn thabit ló sábẹ́ tí wọ́n ra àwọn tó sọ yín pé òun ṣe ṣì ń dán ni kò sí tẹ̀lé ìlú wa pé hasan sọ bẹ́ẹ̀ nǹkan tó pọ̀ sí tó ṣẹlẹ̀ òun ni pégbà tí hasan rí wọn ìwáyà kan wá pé ìwáyà ni ó lẹ díẹ̀ ó ní pé máa ń mẹ́jà tì mí ní owó wàhálà mẹ́jà mi nà tẹ̀lé ìlú ló ṣe ó kọ̀ra fẹ́mi kékeré sọ̀rọ̀ ní pé ó sọ̀rọ̀ pé ó ṣe ṣìnà pẹ̀lú ẹ̀ ó ní aisha ò làkó lọ́dọ̀ hasan lọ́dọ̀ sọ̀fọ́nì ò jẹ́ làkó lọ́dọ̀ aisha bó ṣe pé ó sọ̀rọ̀ yẹn ìyàlì ní pẹ̀lú ohun tó yẹ kó clear àti ọ̀rọ̀ tó clear ipé wọ́n ṣe ṣìnà pẹ̀lú ara wọn but ó gbajúmọ̀ láwùjọ àwọn sàrà pé hasan náà wà lára wọn tó sọ but hasan náà kò wọ́n sọ bẹ́ẹ̀ o èyí tó yẹ dájú ni pé gbogbo àpapọ̀ gbé tẹ̀síì wa wọ́n bá ṣàlàyé irú nǹkan yìí wọ́n bá ṣàlàyé ìhà méjì tó wà lórí kéèsì yìí ìhà alákọ̀ọ́kọ́ àwọn tó bá hasan sọ bẹ́ẹ̀ ìhà ẹlẹ́ẹ̀kejì àwọn tó bá hasan sọ bẹ́ẹ̀ hasan fúnra kò wọ́n sọ bẹ́ẹ̀ ó jẹ́ kan nìkan olùyẹn gbajúmọ̀ ọ̀dọ́ pé hasan rọ zanu máa tún zanu bìrì ìgbà tí wà tó sún bí wọn gáfà mílíọ̀nù نبي الهدى والمكرمات الفواضل عقيلة حي من لؤي بن غالب كرام المساعي مجده غير زائل وإن كنت قد كنت الذي قد سمعتم فلا رفعت صوتي إلي أن أمني يقول صلى الله عليه وسلم حصانه وصفه سلام عليه وسلم حصانه وبني قد يقول أمني رزانه وبني kò ní wàhálà tẹ bá fi síbi kan bí tẹ bá fi sínú ìmọ̀ wa kò kí n kò ní hábàkà lọ títí kò ní ẹgbẹ́ kò lágbọ́jọ́ máa tún sẹ́nu bìrìbà ẹ lè rí kọ̀ọ̀kan tẹ máa kẹ́fí sí lọ́dọ̀ sẹ́nu náà àìṣà wà tún sí rásìlá mi lù hómìnì kan wá fi kò jẹ́jẹ́ ní kọ́tẹ́ kó máa ń jẹ́rọ àwọn èèyàn lẹ́yìn ìkọ́tí sẹ́lẹ̀ ìsẹ́yìn náà hasan sọ nìyẹn ó ní hadith láti xeyin ní ẹsẹ̀ dín náà wọ́n síta
anabi to je iyari yawo anabi to ikun ru fi monju o je fi gaju nipo ke wa pe je ko bere si ma bo yi sayyidat aisha o wa soro kan to wa wa pon ti o je pe uje de bi pe sayyidna hasan ko soro pa ye o ni wa ikun tu fa de kun tu de ko de semi tu mo to ba ikun ko ti asan to mo so be lo to ni fala rafa'at sawti ilayya namiri o ni olohun olohun ma je ke o won paralyze kọlọ ma je ke o won tu gbo to ko won ti le gbo won soke mo le to shi be fure itori be kini paulo se ma so eni yi ni o gbe ja nabi o je nti on ni o fi gbe ja nabi o fi ja so do ron ma so itori e e ma ni awon al-allamatu biqa'i ibnu kathir bo ma sa pe to ba se pe bukhari daru hadithi yen ni aba ni ke hasan ustara mo to so lorun mana kalau orang yang bukan ini punya, oh berhati lah kalau Hasan minhu, walau Allah la akun tu minhu rasulah. Wajah tasmiyatu fi sahih, fakad yuktib thiqat. Oni lo tani, masa pak Hasan wala ramadhan dia kosh nama sayyidina sayyidatna Aisyah. Oh, tu pasi tu pun bukan ini, umur orang itu disebut Hasan wala ramadhan. And eto ba je ti mo pa hadith tele tele to je mo ba se ma this not she wa amo ipe ya ni ki ya lo le hadith ye wa bo da le wa khare ni to ko lo ba wa hadith yi so mo ta le ti ki ni isele to sele ni isele to ba sele ni bo ni ka ko ba se ri si be lo se ma ko kale ko se pe anabi so won je ko kale so ki ya de iru ko to sele yi eyan gba narration ko ti o sele event ni o wa ni bukhari lo to pelu pe imam bukhari ma ni gbiyanju lati se kini lati gbo awon to gba disi wa a de tra lati gbo won ye ye o ma gbo won da da to da ko mo o gba disi wa lo to pelu isto to lala fia but it on me nkan to wa na disi ye ko se pe anabi so pe bayi ye sele ani biri waya ko pada wa pe abdullah bin utba bin mas'ud o gba ni fi wa pe awon gba lawo do abo sahaba ti won ri asiko na pelu gba respect ti bukhari wa bukhari ati sahih bukhari to ba shi to mi e ni awon e pati abati so pe hasan ustara pe ko so lori so pe mi islara mo pelu lori to ko yi wallahu a'lam Allah ba ni mi mo pe ko to pa ma ni be so ibn kathir ma je mention awon kan aso yi awon gbo ma fa ke bi imam ibn juzayr maliki awon imam ibn abd al-bar bi isti'ad bo ma da ko pe oro meji lo wa lo ni be sha hasan lo o wo lo ba ma da si ro ko ya ko se ko da si e do je kile ju ta fe fi ta ma mu mo ra ma fi ko ama fi ni ni pe sayyidna hasan ustara itori pe kini hasan wala o to pe o ma gbe ja ja kini ohun yẹn lo sọ pe gbogbo family ohun atara ohun atẹmi ohun ohun fi diro anabi sọ ohun fi se ipo isa anabi sọ ohun anabi sọ so o wa ni gbogbo to wa ma wa a to wa ma le ko se gan mo se lati ma aisha o ma fe o le ma fe para o to o le ma te se odada wallahu ta'ala ìtàn àwọn tí wọ́n lè ọkọ̀ ṣìnà ọmọ sẹ́yìn náà ẹ̀dọ́ tó àìṣà láti kọ́ mẹ́lù báyìí ọdún bá pàá sọ fún ẹ pé wàdáwù lára fọ́dúnlọ́ lọ́ọ̀yì àríkún wàrà àmàtí ó fi dùn yá wà áhírọ́ làmásàkún fi máa fọ́dún fi hí àdábìnrin àwọn àwọn ọmọ mi tí wọ́n sọ nǹkan tí ò dá táwọn náà tẹ̀ sí inú wàhálà yìí ọdún bá fẹ́ fọ́ wọn mọ́ àwọn wa sọ pé wàláwù láfọ́kù mọ́yà lè tó bá ń ṣe ọlá ọlọ́wọ́n ọba lẹ́yìn lórí ẹ̀yìn tẹ jẹ́ mú mi ní tẹ́yìn náà wá tẹ̀ sí ọ̀gbun wàhálà yìí ọlọ́wọ́ sọ pé tó bá ń ṣe ọlá ọlọ́wọ́n ọba àti ìkẹ́ ẹ̀ pẹ̀lú pé ó gba ó ṣe ó forí jìnnì làmásàkùn fi máa fọ́tún fi àdánù àwọn ìyá ńlá ni kò bá bẹ́yìn náà ṣèbọ́lọ́pà ti sọ pé ẹni tó tẹ tàwálà kí burọ̀kù ẹni tó ń parọ́ yẹn jù tó ń gbé káàkiri jù òun náà ni àfilẹ́bí ló bá yìí sẹ́yìn o ìyá ńlá ló bẹ fún but ẹyin mi níbi tẹ wà ń bẹ o ọdá ọlọ́run ọba ló wà kan níbi ó sọ ìkùránì kalẹ̀ ó jẹ́ ìgbésẹ̀ ní àkalẹ̀ ó gbé òfin kalẹ̀ òfin yẹn máa fọ̀ yín mọ́
تبعي شيء توبة إنه من تابا فسيتوب الله عليه أنتوا بعد تبى صدر الله بارو ما بتوبة so إكيد لو بعشي فاهم من إني يبقى ما إنه ولا إقبال إقبال إيتي لاشيس نفون وان لا تدعي الحمد لله يبقى يروق بعدي يعني أولي أسويت شيء وإن شاء الله إذ تلقونه بألسنتكم وتقولون بأفواهكم ما ليس لكم به علم وتحسبونه هينا وهو عند الله عظيم إذ تلقونه بألسنتكم من باتي أنا باتك على ذلك أنا باتك على إفوا إروشة تشاني مدينة من با دوري بي وقبارو مهد لسان وقبارو مهد يوان لسان الله وسلم الله ما سبحانه وتعالى إذ تلقونه بألسنتكم أي مؤمن تفهم صوره إن بعدي إن بعوره إن بفوره إن بعدي ما صنم أدو أن بما كنا ده تما ريبورت نيكوشي كم واسطة سرنا إيش أشبع أم با إن بعدي ما صبوش لني إن بعدي ما صبوش لني هو ده كي تما يكون سرنا إيش أشبع إيش أشبع ناوي نافين صور نافين صور نافين جيم نافين مو La ilaha illallah, there have been almost 40 days. No one will regain it. In the religion of the Messiah, I say, I was with the Lord, how long we are not going to be able to do it. And be careful. What the Quran says, why it may not be from the ring? And yes, so what they say, and be more than you. What the Sabuna, who had been a genic or the power of the Yanbosha or to liberty, have a son of this one. أنا نبي لراني وهو عند الله عظيم إني غنوا ما جفا النبي طبعا يجيني كل واحد من النبي لرا من آذى النبي فقد آذى الله أنت طبعا من النبي لراني الله ما لراني ما في شيء لرا بقول هو عند الله عظيم أرون لا نبي الله ما بقى ويجيك طبعا شيء نسي إنه كان قوة أو ما نلارا لا تجعله أو ما نلارا تبصره ko wa je pa nabi wa sele si iya wa nabi nubiri olutu wa sele si ana baba gbeja sele ta aisha ko wa ana baba gbeja na sele ta aisha in talaqawlahu bi alsinatikum wa taquluna bi afwahikum wa ma laysa lakum bi ilm wa tahsabunahu hayyina wa huwa 'inda allahi 'azim wa lawla in sami'tumuhu قلت ما يقول لنا أن نتكلم بهذا سبحانك هذا بهتان عظيم ولولا إذ سمعتموه نبقى تيجوا يروش لا يدوب أيوه بات الشباي في ربا لولا يتنو بات يتنو بات لنا يا إيكم نبقى تبى شباي ما شباي كوشة بدو مني الله بابي كم بعمر شباي هلا إذ سمعتموه نبقى تيجوا رأيو ẹni ọba sọ wípé kò tọ́ fáwọn ọmọọmọ yìí ká máa sọ orú ọmọ yìí àbọ̀lọ̀ ló wà kíní wa délé fún tó ó délé ká máa sọ orú àwọn èèyàn ní àìdá láàjẹ ní délé ìlú lórí wọ̀n ló lẹ́yìn sẹ̀mìtì mú kún tí mọ́ yẹn gbà ìlànà àbàtẹ̀kẹ́ ní ọmọ ìhà àtà tó bá jẹ tó ẹni ọba tí gbà tẹ́yìn gbọ́rọ̀ yẹ ọba tí máa sọ kankan ju pé kò tọ́ fún aka sọ orú yìí tó gbà ní evidence fún subhana ka hada bu tan adim afọmọ wọlọ ọba ni gbogbo yọtọ pa ẹrọ láyé Allah ba afun Allah ba bi so aya itu fu ale e ko bi tu lele igbe ta ba gboro o ko be ko le fara o ta ba gboro se pe a ri de lili lori a ri ya ni a ri ije e ri ko ko lori a ri e ri lori lori ka ma ba won so ko ba se le pe wa te gbo iti o wo iti wa e ma ko joko so ton wa so that because ko se ko nkan ti e wa ti e ba gbo ni e ma so sita anabi sallallahu alaihi wasallam ka fa bi ma yi ma yuhadith bi kulli ma sami o ni to fun awon da da mo ni abu ko e bu ko ba ni gbo ni wa so afa to ye pe gbogbo nkan to mo lo so kale ti ko mo pe ile be ka ko so le ni le la ko ma so lola e wo la ma so ma to la ko mo ni e ti ko to ma so lo lo bi fa iru afa ye mo ma ni ki so pe أعلم أنه ليس يسلم رجل حدث بكل ما سمع ولا يكون إماما قط وهو يحدث بكل ما سمع. أصحاب لما يبي قصي من نار تني ما تيجي بقول قطوا عبوا لو صفا ويا إبراهيم يقول دي ما بلا إله إلا هو ويا
omi pe mo to mo o kere ni because ko don ni je ko le pe no gba gugu mo to mo pa ta lori joko ko omi ko ni mo kokoro wala yakun imama qat owo you have to remember say that ko ba ni mo to ba po lo to eni o le je imam na ni awon yen like to je pe gugu ko to mo lo be fin so family because level awon yen yato sira iko ti wa gbe agbo to wa gbe en to je pe ibi nkan to fi je to mu pelu na le ko to pass ohun na le tira o ye to si agbo to wa gbe je pe imo general knowledge na le ko to fe o need lati fi mo bo se ba tre session so alabi ya le je ko le keji ni e ko le keji ni pe gbogbo nkan te ba gbo ko le ba je ko joko si yan lara ko ba je joko si yan lara ko ju gbe le wa fi soro o le le keta ولو لا سمعت هو قلت ما ينبغي لنا ان نتكلم بهذا كو باجي تي با تي غورو يي اي كو غي سارا لوتو اي ما سو سيتا تي با تي سو غو نو اي ما سو دي بي ان تو بو كون سو رو با اه سي دام تي اشبا تي كاي يبو لو سو بي كي ني دليل يي اي تي سو رو يي كي ني كي دري كي دري يي لوري بي اي سي لاي يي شي باي تي با ني دليل انا سبحانك هذا بوتان ما في afamoroba gbogbo nkan te so yi iro la ni ya'idukum allah wa ta'udu li mithlihi abadan in kuntum mu'minin ara bo wa si wa si fu wa si to wa mi ba fu gbogbo wa lo mu eni gbogbo ite gbo itan isele salatna aisha itan yi yi oyi oyi te si waju be se mo pe ona ina ina ta fi ona ba fi ma ba wa so lo o fe da yipo ohun nikan lo fe da bi ko siru e to mo ba ba soro bo yi ba soro lowo atma se wa sifuwa ana mo pin yari zo kuma wa bo ko te bo yi ana ba se wa si pin le to se ki lo fun yin ana ba je le o ni ri pelu e an te ru du bi sne gba te gbo ru ko ba ike to ma se ru e la wo jo yin in kuntum mu'minin te pe igba ni baba lo to so iki lo ni wa si ni ilerije ni because iwe to ba to se ru nkan bayi e gbo nkan wa so later awon fa lo gbo nkan le kuna de share fa mo se do gbo mo mi ni to ba ni fe si pe ki nkan ma fo iru awon oro buruku bayi to ma fo kala wujo ara o mo eni e iye o lagbara da ma fara sara ye yarizukum allah wa ta'udu li mithli yabda olorun ba se wa si fun wa olorun ba je shiki lo fun wa bibe ka ma pada si ru nkan to sele yi o se awon sa ba to sele si pe kan gbogbo àdùnkù mọ̀ ní pé ká máa gbé ọ̀rọ̀ àfàkọ́bá ìsọ ẹ̀jẹ̀ kan fáàmì kó sọ bẹ́ẹ̀ lóòótọ́ ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí máa bọ orúkọ ẹni náà jẹ́ àfàkọ́ ìwọ tó tẹ̀ jókòó pẹ̀lú wọn kí ló fi ń gbọ́rọ̀ káàkiri òfikún òdínkù àwọn wàhálà kódà tó kó òtítọ́ ló sọ nígbà tí kò bá ti ní ọmọ mùsùlùmí kan lára ànábì sọ pé àlùmọ̀jálìsì bí àmẹ́nà gbogbo ojú òkúta ìjọba ìjókòó báyìí lórí àmọ́ náà ni pé tọ́pá fi tètè dé báyìí ó ti di àlùkáwà ní bẹ́ẹ̀ nìkan kan ní ò gbọdọ̀ máa pè ní kọ́gbọ́dọ̀ máa gbọ́dọ̀ ẹ̀ jáde àfi ọ̀rọ̀ tó yẹ kó bá sọ àbídòkó tó bá ṣe láti lè sọ halálì di haram àbí kó pa èyí tó tẹ̀jẹ̀ kalẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn àbòsí tó wà ń bẹ́ẹ̀ ló jẹ́ kí a sọ pé kí ìgbàláyè wà pé kí èèyàn sọ irú nǹkan bẹ́ẹ̀ jáde àmọ́ tó yẹ kó wà lórí ìjókòó ẹ má gbọ́dọ̀ tó wà lórí ìjókòó kan ibi lọ sí ìjókòó mi tẹyin ò jẹ tẹyin ní ẹjẹ ẹ fojú rí ẹ gbọ ẹ kàn gbọ lọdọ àwọn pé wọn sọ pé wọn sọ pé nǹkan tó lè ṣe láwùjọ àlòkù mọ lẹni wọn sọ pé náà ni ó ba àwùjọ jẹ kọ lọ ṣàlùwà. wọ ìbáyé ló ń lọ ọlẹkùn rẹ ayat wọ lọwọ àdìmọ hakim ọlọpàá jẹ tó ń ṣàlàyé fún wa kó àwọn àmì ọlọrun ọba nínú nǹkan tó ṣẹlẹ sí dáadáa pé aisha ni ọlọrun bá ti ní àsìkò tó fẹ jẹ kó ṣẹlẹ ngbà tó ṣe ṣẹlẹ àwọn ọba ti ní àsìkò tó fẹ kí aya sọ kalẹ lórí àlẹbí sọ ọba rẹ sẹlẹ láti lè máa fọ ọsẹ lẹkàn aisha ni bí wàhálà tí wọn fi kọ sẹlẹ aisha àti irú ọlọfẹ tó pa mọ wọn lọ wà ní mọlẹhakim ọlọpàá ló bá tó fi nínú ọjọ pẹlú gbogbo nǹkan tó ṣẹlẹ èyí tó pa mọ bẹ ni èyí tó hàn mí èyí tẹ ìrírí ni èyí tẹ ìrírí tẹ fẹmi sọnà tẹ fẹmi sọ gbogbo ẹ lọba nínú pẹlú tó bá yẹ kó bá ṣẹlẹ pé sẹlẹ náà aisha ṣe irú nǹkan yìí tó ní ọlọba nínú pẹlú ẹ ọlọba jẹ lọba ọkọ ó ṣe pàtó yẹ pé agbadagbòsí ẹ wọlé jàmbá ọlọba pé ní àwọn tuntun bá ara ṣe ṣe àgbòsí lé wọlé lé ara mi mo jẹ ṣe ní èwo lórí gbogbo ẹyin sọ ẹyin èèyàn náà fọlákọkọ lábẹ bá ṣàkóso àbòsí ni pé kéèyàn fi nǹkan tí kò jẹ ẹ ti tiẹ kéèyàn fi síbẹ nǹkan tí kò bá jẹ ẹtọ ti yàn kéèyàn pè mọra ẹtọ ẹlòmíì kéèyàn gbé fún
لا تتبعوا خطوات الشيطان اما تلي لا نيشو اما تلي او الى نيشو ابو جو نيشو ojo le supo ngba mi se ma wa banyo ni ona nkan ti mi ni fe si ti o gbadruju a fi mi ko lojo le slap a je ki o te si o fi le mo pass wa ta ala e je ma no no mi ona pe shubu hat iruju nkan ti ko ni iruju a so pe ju iruju ba le fi yo iru ele la ta bi so fa nla ji si pe temi ko ni ba ti kirun ko ma fi mu kale to ba n do kokon to n du ni kun e abi o da yi ko mu ya so abi ko ya so ko ma ko ni bi mu to n ki ti to ba fi gbo ohun abi ko ba fi gbo kini ariwe iko ta bi so ni ye I to pe isu o ma wa ma dalam igba o di adale ti ja ko be ko pa ja ma yen ni iru ko be ti ba se re fa lo mi last ko wa gbe irun to ba ti pe irun bayi ìgbẹ̀rún máa rí pé òun nídìí láti wọ tọ́lẹ̀tì nínú àwọn kòtùwádì ṣe ìtàn wa kòtùwádì ṣe ìtàn nípa àwọn ojú ọ̀nà èṣù ìlànà èṣù ó mọ́ wá lọ́nà méjì kan àwọn afá kan sọ bẹ́ẹ̀ pé ìyáde ó máa ń wá níbi iṣẹ́ tó bá ti yàfa ṣe tó pé iṣẹ́ tó bá ti yapa sí iṣẹ́ ọlọ́run ọba àwọn iṣẹ́ tó bá ti yapa sí ti ọlọ́run ọba tó bá lòdì sí ti nǹkan tí àná bí mú wá òun náà nínú àwọn ìlànà ìṣúrí nọ̀zàgá ti ṣe ìtàn àgbógbó ìrógbó àwọn òwò ìròyìn tó wọ́n wà nínú ọkàn yẹn náà nínú ìwọ ìṣúrí ọlọ́pàá wọn ni kí láti ẹ̀ tẹ́bí ìrọ̀fún tó wá ṣe má tẹ̀lé ìlànà ìṣú níbi àwọn ìròyìn tó wà ní ọkàn yín àbí àwọn iṣẹ́ èṣù tó dàbí pé ó yapa sí tọ́lọ́run ọba sí mọ́lọ̀tà ààrẹ bíkọ́sì èṣù kò ní pé èèyàn sí kankan ju nǹkan tó yẹ kó máa ta kókó tọ́lọ́run ọba wà wà tọ́lọ́run ọba sọ fún wa lọ́rẹ̀ bẹ́ẹ̀ sì ni kò ní pé èèyàn sí àwọn ọ̀rọ̀ ìlú yìí tó bá ń ṣẹlẹ̀ síyàn èṣù ló máa ń gbé wá kò ń ṣiṣẹ́ ọlọ́run ọba sí mọ́lọ̀tà ààrẹ ìtọ́jú wọn sọ fáwọn pé nígbà tí ìròyìn èṣù bá ti dé wá fún wọ́n nẹ́bí sọ́nà àlùkò sẹ́lá tó bá ṣẹlẹ̀ sí ẹgbẹ́ ìwọ́n náà rò báyìí ó rò báyìí àtúntò kọ́ nínú ọ̀nà yóò hàn fi kọ́ndí wọ́n yìí nílá sẹ́fù náà fi kúlù yóò mímí ẹ̀tẹ̀mọ́bà tí gbogbo àwọn ọ̀gbọ́n bá ti àdókòmọ́ irú nǹkan tí wọn bá sọ pé ká máa ṣe nìyí tó gbogbo àti ìwà náà bá ṣe tó ní fún oníkálukú wa a ní láti parí káàkiri pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí mi ká ṣáà ṣe ti ara mi náà wá ní láàyè mi náà ṣe ìtọ́ ẹ̀rọ jì ọlọ́pàá ló pé ẹ̀fẹ́ máa tẹ̀lé ojú ọ̀nà èṣù wọn máa ń yíwé tẹ̀bí kòtò wá ti ṣe ìtàn ẹni tó bá ń tẹ̀lé àwọn ìlànà èṣù fàyínàhùn yà kúrò bẹ̀lú fàṣà ìwà lùnkà èṣù yìí máa pè wọ́n láyé ó máa pa wọ́n láṣẹ lórí àwọn nǹkan tó burú àwọn fàṣà àwọn ìwà bàjẹ́ wà lùnkàrà àtàwọn ìwà tó lòdì sí títí ọlọ́run wa sí wọn lọ tààrà wọn lọ́wọ́ náà fọ́pọ̀ wọn yàrá ikú wọn ràbọ̀tún tó bá ń ṣe ọlá ọlọ́run ọba àti kẹ́ẹ̀fọ́ àwọn ọmọbìnrin ní wọn sáka mẹ́rin fún àhàjìn abada kò ní sí ẹnìkan nu wa tó yẹ kó máa mọ́ kúrò níbi wàhálà èṣù àdóbi sọ̀kọ́ sọ̀rọ̀ fún wa nínú àdìsí kan pé kò sí ẹnìkan náà àyàfi tó yẹ pé ó máa ní ẹnìkan máa dá láàbò nínú wọn nínú èṣù nínú àwọn èyí èṣù àwọn tó wà náà bí ṣé ìlú ẹ̀ náà ṣẹlẹ̀ sí wa náà níbi wa náà bí àwọn sọ pé ìlú ẹ̀ ṣẹlẹ̀ sí mi náà pọ̀tọ́ náà bá ìfàyí ilá ọmọ wa kọ̀dà àánà náà àlẹ́ ìfà ẹ́sìlẹ́mà wọn láyé àmúrò ní ilẹ̀ ìfẹ́ àwọn sọ pé ó ṣẹlẹ̀ sí òun náà but àlùjọ olúkúrú kútó wà ládọ̀tọ̀ òun ó ti gba islam àwọn ọgbọ ìlànà ìṣú wà ìlànà ọlọ́run bá wà ẹni tó bá dìrọ̀ mọ́ ìlànà ọlọ́run bá dáadáa a máa bọ́ sínú ọ̀gbọ̀n ìṣù ẹ̀ṣẹ̀ jẹ̀ nínú ìlẹ́gbẹ̀ẹ́ta ló wà gbẹ̀ṣẹ̀
ẹyẹ tó dá tọ́lá jọ orí kúfúrú bí náà ní ọ̀ṣẹ́ kẹfẹ́ pẹ̀lú ọlọ́run bá sọ̀rọ̀ ọ̀tá àgá kúfúrú bí náà òun ni ẹ̀ṣẹ̀ tó lágbára jù ẹ̀ṣù máa wọ́n náà yẹn ó máa wọ́n bó ṣe máa tẹ ẹ ó máa ṣe fáwọn òfin mi sí pé ó ṣe kúfúrú pẹ̀lú ọlọ́run bá ìjọ rẹ̀ ti rí pé gbogbo ọ̀wọ́n èṣù máa pè wọ́n sí ìrùkọ kúfúrú tó tó lè ṣe irú nǹkan tó ṣe yẹn tí wọ́n gbọ́dọ̀ ṣe ẹ máa rí nǹkan tó máa mẹ́hẹ̀ níbi ìwà àwọn tó yẹ kó máa jọmọ́ ìwà àwọn kèfèé tó tó lè máa ṣe nǹkan tó ṣe tí kò bá lo ìlànà kúfúrú ó máa lo ìlànà kí ni bídà wà tí ò bá tẹ̀ wá tí ò bá wá bọ́ lọ́wọ́ èṣù pátápátá ìyàní ó máa wà tó máa dàrá láàmú lórí pé kéèyàn ṣe ẹ̀ṣẹ̀ tó yẹ pé kò sí wàhálà bẹ̀ ju kéèyàn ṣe tán wà lọ bí kéèyàn parọ́ kí ẹ̀ mú kọ̀ọ̀kan gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké àbí ńláńlá ni tí kò jẹ́ súnmọ́ bídà èṣù máa jẹ́ kéèyàn ṣe tí wọ́n bá dékà bá tẹ̀lé ìlànà èṣù ẹni tó bá tẹ̀lé ìlànà èṣù èṣù máa pa láṣẹ pé kó máa ṣe àlùfáàṣà àwọn ìbàjẹ́ àti àkọ́kọ́ tó ń lòdì sí ọlọ́run ọba tó bá ṣe ọlọ́run ọba àti ìkẹ́ fún àwa mùmìnì mẹ́rànsákà mìkùnmìnì àhàdínàbẹ̀dà kò sẹ́ni kan tó máa mọ́ kó níbi wàhálà èṣù kò sẹ́ni kan tó máa mọ́ wàhálà kí n náà mọ́ yìí ṣé kí n máa yẹ ṣáà ọlọ́run ọba lọ́ba tó máa fọ ẹni bá wù mọ́ ìfẹ́ lójú pé ẹni tó bá dúró ọlọ́run ọ ẹni tó bá níbẹ̀ ọlọ́run ọba ọlọ́run ọba pẹ̀lú ẹ̀ àfa ìbínú jù sí ìsọ pé ọlọ́run ọba ṣe bá ń wà pẹ̀lú mú mi ni pẹ̀lú pé kí ni ó máa ràn lọ́wọ́ ó máa gbèjẹ́ bí gbogbo ẹni tó bá ní lára ọlọ́run máa gbèjẹ́ bí ẹni tó bá ní lára ìtura lọ sọ nílà bíi pé ẹnìkan ní tó bá kírun àṣùbà níjà máa ẹni ilé máa wà nínú yàní ìké ìṣọ́ ọlọ́run ọba gbogbo ẹni tó bá ní ènìyàn lára pẹ̀lú ọ̀rọ̀ kan pẹ̀lú ojú ni pẹ̀lú wíwá ìwàsí ni ọlọ́run ọba gbèjẹ ni náà tọ́lá bá gbèjẹ ìdá kan kẹ́nìkan gbógun ti ọlọ́run ọba jẹ́ ń gbèjẹ irú ta ló gbógun ti ta ló gbógun ti tọ́lá ni wọ́n definitely ò lẹ́mìí ni ọlọ́run ọba tọ́lá bá gbèjẹ ìtọ́lá wà sókè wọn àádọ́lẹ̀ wọn ni yẹn fàbọ̀lẹ̀ gbogbo alókòsè gbàjẹ́ yìí ọlọ́run ọba ìkọ́ sọ́nà ọba fún wa nídẹ̀ẹ́ nínú pé alọ́wà ní ìlẹ̀ dínà ọba gbogbo ẹgbẹ́ nígbàgbọ́ sọ́nà ọba ayọ́ ọlọ́run ọba ni sí ẹni tó bá gbógun ti ayọ́ ọlọ́run ọba kan ọlọ́run ọba pé kẹ́ pariwo fún ẹni náà pé èmi ọlọ́run ọba ti gbógun ti sọ ẹni tó bá fẹ́ gbógun ti ọlọ́run ọba kó máa mú ọmọ mùsùlùmí ẹ̀fà wọn lọ́run sẹ́mi wọn àti ọlọ́run ọba lọ́ba tó fi gbọ́ gbogbo nǹkan tá à ń ṣe àrí ìwúlẹ̀ nínú pẹ̀lú ẹ̀ ولا يأتلوا الفضل منكم والسعة أن يؤتوا للقربى والمساكين والمهاجرين في سبيل الله وليعفوا وليصفحوا ألا تحبون أن يغفر الله لكم والله غفور رحيم منه أوتي والتسير إذا قام سيدنا عائشة مع الصحابة اللي قام بأكبر مصطح بن أثاثة عدار كتيرة الله مصطح أوجه násàbẹ̀ kẹ́ẹ̀bá wo yàní bó ṣe kẹ́ẹ̀bá wo fámílì nílé jẹ kàbá wo bó ṣe rọ owó kẹ́ẹ̀ká fẹ́ wo bí àwọn fámílì bọ́ ṣe lọ ó padà pàdé pọ̀dá lọ bí níbi lọ́dọ̀ àgbọ̀nà fún so mo tán níbi ni mr abin asata ó jẹ́ ìjagun bádìrì àmọ́ bí ṣe sọ pé ẹni ọlọ́run bá sọ fún òun pé gbogbo ẹni tó bá jagun bádìrì ọlọ́run bá ti forí ìdìbò ẹ̀ṣẹ̀ àwọn ọmọdé kékeré máa ṣe nǹkan tó bá wù yín fapọ̀dẹ̀dà fáwọn tó mo ní forí jìn òun náà wá tẹ̀ sínú wàhálà yìí subhanallah bọ̀ kí ni ọlọ́run bá sọ nípẹ́ mr abin asata bó ṣe jẹ́ yẹn bó ṣe súnmọ́ anabi bẹ́ẹ̀ lọ́wọ́ sọ súnmọ́ abubakar sọ̀tọ̀ ó jẹ́ kọ́sí fún abubakar òdòwó ó ní ṣe jẹ́ alasọ́jọ́ ọlọ́run ọba ó tún wá jẹ́ fámìlì abubakar ìgbà tó wọn bá wá fa sẹlẹtọ aisha mọ níbi wàhálà tí wọn fi kan sẹlẹtọ aisha yìí táwọn jẹ ìgbà tí wọn bá ọlọrun bá forí gbogbo àwọn tó tún bá nínú àwọn mọmọ ní àwọn tí wọn sọ ní ohun tó kílẹ̀ ohun tó gbólóhùn tó kílẹ̀ sí gbogbo èèyàn ní àtàwọn tó wọ́n kúrò ní àwọn ọkọ̀ asọ ní pẹ̀lú ọkọ̀ ní àwọn bá ní òun forí jì wọn ìpè ìjọba padà sínú nǹkan yìí sẹyìn
o so o ti bura I pe ohun tun lo lori Mr. Ohun ma no wo fun because Mr. Olugo fakir ni talaka idani Abubakar lo ma no wo le lori ohun ma fun je ma fun o wa emi ti mo fun e ti mo fun e mo tun ma ni dara ni dara le ni ah master be le fun ni ko je mo mi ti le fun e mo mi ni fun e mo o bura wala ya telu lil fadl minkum wa sa'a do gbe to ba gbona fun tan ba fun ni igbalaye ni bi owo nkan ati ni bi owo ni bi nkan ni e ma ma bura ko kini da gabi labare ni ko ko se kabab aro ba pa wa la se lo ko fu wa pe ma se lo ko ba iwo te ko na lori awe eyan awe wa ni lara itori tan ba do fi se to ye to awe eyan so wa ko se mo olodum agba won ni midi ton ba je ma se o je ma se daada ju e lo so ton ba fi e se kun ge re pe o wa lo sojo mo ba ko ma dupe fo olodum ba hadith ko odo ba mo al kharaiti fi makarim al akhlaq bi pe anabi sallallahu alaihi wasallam pe en ton ba ni fe ton ba fu lowo ton ba ma da ri gbo awon talaka si lo bi olodum ba ba se daada fun Allah ba fun ni igbalaye ni bi nkan ni e wala tele to ma bura ipe owo ni na lori awo fukara ipo owo ni ma na lori awo talaka atawo awo ti mo ni to ba ti agbe eye ni agbegbe Allah ba ba e ma so be ulul qurba de na wa family ni because sayyidna mustahbin athatha wa isa pe qasi lo je fun Abubakar radhiyallahu anhu so to ba no lori lada meta lori lada la koko ko je koko je iru meta yo pa koko ida ko ju awo to wa last ko make peace of allah alaihi wasallam o una de kila dara o sen na uba ko o na lori misbah bu na dara de ko je family members o wa na family members o fi se toju o fi toju o kun ebi àwọn ọba ní fẹẹ tó bá ń tọjú ohun ẹbí àdàbí ṣe pé tó bá fẹẹ kí ọlọpàá gbà láyé dáadáa níbi kan tó ní tó wù ẹbàdì máa pọ ọlọpàá jẹ kí ọlọpàá jẹ gúnlẹ ẹmí dáadáa kẹni yẹ kó máa tọjú ohun ẹbí ìkọ náà bá onífẹẹ tó bá tọjú ohun ẹbí aláàkọ nìyẹn mista ó jẹ ìyàlọ ọmọlẹbí Abubakar radhiyallahu anhu ẹlẹ́kẹ̀ẹ́jì bẹ́ẹ̀ miskin tún ni èèyàn kan mọ̀lẹ́bí yẹn ló jẹ́ miskin tún ni kò tún mọ̀ kò tún ní tálákà ni ẹlẹ́kẹ̀ẹ́ta muhajiri tún wà ní ó ṣe ìjẹ́ sójú ọ̀nà ọ̀gá láti mọ́ka sí mẹ̀dínà ó tún wá jagun wádìrì gbogbo nǹkan tó ń sọ pé kò sẹ́ni tí ó máa papọ̀ fún dọ́dọ́ nílẹ̀ ayé kan yàtọ̀ sí àsìkò àwọn àdánilẹ́bí sọ̀rọ̀ mọ́ ẹni tó bá jẹ́ muhajiri gan náà ìrìn sábà tẹ́ kó jẹ́ muhajiri pé ó wà straight yard ó máa jẹ́ straight yard fún yín àbí kó jẹ́ pé fábìlì tí ó ṣe bó hijra lọ síta so kò sí bó ṣe lè rí gẹ́ bí hijra àlẹ́bí sọ̀rọ̀ àìsàn àlẹ́bí sọ̀rọ̀ pé láhijra tẹ̀lé àlẹ́ fàtì wà láàkì jihad wà nìyà kò sí hijra mọ́ irú hijra ti mọ́ka sí mẹ́bí náà kò sí rẹ̀ mọ́ àwọn èèyàn padà ṣe hijra lẹ́yìn àlẹ́bí àti lẹ́yìn àlẹ́bí bọ̀ nígbà tó ṣe fàtì mọ́ kàtọ́ ni láàdá ni ò rẹ̀gẹ́ bí láàdá àwọn tó ṣe é jígbọ́n ní ọjà alákọ̀ọ́kọ́ so irú nǹkan báyìí ó jẹ́ kí sẹ́yìnà mista kó ní láàdá ó ní kò lọ́dọ̀ lọ́wọ́ ọ̀gá pẹ̀lú ọkọ̀ tó tẹ̀sí àti ibi tó kú dé káàtó níbi ìwẹ̀ ọlọ́pàá foríjì ọlọ́pàá sọ fún sẹ́yìnà abubakar pé ẹ bọ́ ó gbọ́dọ̀ búra pé ò ní ná lórí mista mà bẹ́ẹ̀ náà ni gbogbo mùmìnì ẹ bọ́dọ̀ búra pé ní ná lórí àwọn fámìlì yìí mọ́kànlá tó bá ní lára ànábì sọ́kọ́ sọ fún ẹ pé ọkùnrin kan bá lọ bí ó wá ní pé ànábì òun náà fámìlì kan
Òun máa ń kọ̀ lọ, òun máa ń bèrè pawọ́, òun máa ń ṣe eré, òun máa ń ṣe, òun máa ń ṣe lára sí wọn lọ́dọ̀. Àwọn ẹni yìí, wọ́n máa ń ní ìwòlára ní wọn kí ń wọn kí ń wọn kí ń já dáadáa padà. Àdábì sọ pé fàkà ń mẹ́wọ̀n tó sì fún un bẹ́ẹ̀. Bí ipò òun fẹ́ erúgbó náà, òun fẹ́ sí wọn lójú báyìí. Nǹkan ń bì ní pé irú ẹni tó bá ṣe lára sí tí kò bá já dáadáa padà, ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́ lórí ẹ̀ lọ́mọ wọn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ṣé nìkan tó ń pa ìyẹn ojú mo máa ti òun náà bí pé omi gbóná dà sí lójú pé ìwọ tó bá ti rẹ síkú kéèké tẹ́tẹ́ ìwọ ló wà kù sí lọ́wọ́ èmi ṣe ìjọba ọba ṣe nínú ọ̀fẹ́ yìí. So àwọn ọba sọ̀rọ̀ àti ara wọn sọ fún ẹ pé irú àwọn ẹni wà níyà fún wọlé ṣùfáhù àwọn ìyá ìgbé gbogbo ẹyí tí irú kan bá bá ṣẹlẹ̀ sí ẹ ṣàforíjì ẹ mú ẹ ṣàmójú kúrò. Alátùhí gúnà yẹn fi hàn márùn lẹ́kún. Ṣé ẹ̀yin omi ní àbúgbákìrì lálákọ̀ọ́kọ́ àti gbogbo àwọn tó bá wà ní gbogbo àbúgbákìrì? Ṣé ẹ̀fẹ́ kọ́lọ̀ bá foríjì lọ́lọ́run bá foríjì ẹ̀yin náà ni? Wọ́n lọ́ wọ́n gàfọ́rún rahim. Ọlọ́run bá lọ́ba tó bá tó foríjì yẹn ọba tó jẹ́ kẹlẹ̀. Tí ṣe náà gbákìrì bá foríjì mísítà aláà foríjì. Ìgbà táyà ìsọ kalẹ̀ ṣèyí náà gbákìrì sọ pé òun fẹ́ kọ́lọ̀ bá foríjì òun tàbí àbúgbákìrì. Àwọn akẹ́ ẹ̀wọ̀n kò tó wà lọ́dọ̀ àtẹ̀mí sọ̀rọ̀ lọ́dọ̀ ọ̀sẹ̀lẹ̀. Ó ti gba ìwé àti wà níjọba ti dàyé wa. Pẹ̀lú èèmọ̀ ọlọ́pàá sọ pé ṣé kò fẹ́ kọ́ lọ́ba fún méjì. Ṣé o kúyọ̀ kọ́ lọ́ba àfa àwọn afá sọ pé ayé ayé ọ̀pẹ àríjà ayé àti ìfẹ́ ọ̀pọ̀lọ́ àmì. Ayé tó yẹ kó ń gbìyàn ó ń jẹ́ kí ọba tàn mú ọ dáadáa jù. Ibi tó ó ṣe ìsáwù gbákìrì àgbákìrì jẹ gbà fọdí kílà tọdọ lọwọ pàṣẹ wà ní dáadáa gbogbo ìrìnàmò ní tó bá wà tẹ ó wà ní lọ lórí ipaṣẹ ní àbúgbákìrì àti gbogbo àwọn àbísọ harvard àbẹbí sọlọ lọ sílẹ gbogbo ọlọpàá ní ìwúládá yìí nígbà tó bá ní ìyẹn lára kí wọn máa fi dáadáa rọpò tó bá ní ẹ lára ó lè ní wọn bá lára padà o ìṣẹlẹ sọ ìtorí pé àwọn ọba òun ò lè gbà láíláí ìjà tó ṣẹlẹ̀ láàrin ìlú náà bá jà tẹ̀mí padà àwọn àdífẹ́ wa lórí àfẹ́ tí wọ́n gba tẹ́mì lórí yẹn púpọ̀. Inna lati ila yẹ mú lẹ́yìn wọ́n sọ̀nà àti lọ́gà fìlẹ́ àti mọ̀mìnà àti lórí ìlú fìdú ní àwọn àhín láti wọ́n lọ́gà àdábọ́ àfihàn. Ọlọ́run wa sọ fún wa pé lẹ́yìn tó lọ́gà ṣàlàyé títí sẹ́yìn àbúgbà àwọn ọmọ dájúdájú àlèyé ní ìlú náà ni wọ́n sọ láti àwọn tí wọ́n máa ń lẹ̀ kò ṣìnà mọ́ àwọn èèyàn tó ń mọ́ nínú àwọn obìnrin alhafilat àwọn tó yẹ pé wọ́n kí ń kà kọ́kún àwọn obìnrin tó yẹ pé wọ́n ní mọ̀ ní wàhálà wọ́n mọ ọkọ ju pé nǹkan tẹ́ bá fún wọn lọ́nà máa ṣe ìgbà tó ń mú ìṣẹ́lẹ̀ máa ń ṣà ti bàdínà tó jẹ́ khatibu ọ̀dàgẹ́ bí ẹ tó ṣe ìjọba tó ju sẹ́yìndàna aisha ẹni yìí alábì bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń wọ̀ nípa àbúrò nípa sẹ́yìndàna aisha ó ní aisha obìnrin kékeré ni tó jẹ́ pé ibi tó ti ń pọ̀ wíìtì tó fẹ́ fi ṣe bread ibi tó ti ń pọ̀ ibẹ̀ náà ló pàṣẹ sí ti olúkùnrin àjọ máa gbé oúnjẹ wọn níwájú. Yàní kò ṣe ní kó máa ń kà nǹkan kú lọ títí èyí tó yẹ kó wà lẹ́yìn ìlú láti máa sọ pé kó mọ nǹkan tó ṣẹlẹ̀. Àfọwọ́n pé nǹkan tó jẹ́ kí ìṣẹ̀lẹ̀ náà yóò fi ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀gbọ́n tí wà láì ṣẹlẹ̀ kò fi ìjọmọ ní 14 lọ. Ìgbà táwọn fi fẹ́ tó wọlé tọ̀ ọmọ ọdún mẹ́sàn-án bó ṣe wà ní máa fi. Ní Mẹ̀dínà, wàhálà yìí jẹ́ ìṣẹ̀lẹ̀ ní ọdún karùn-ún nígbà táwọn fi wọ̀ Mẹ̀dínà. Ọdún karùn sí ìgbà táwọn fi wọ̀ Mẹ̀dínà ó mi pèpè ọdún 14 lè ìdúró ni kò jẹ́ kó ń mọ̀ ni pé tí ìgbà àyàbí ìpàdákọ̀ ṣé ènìyàn bá já èèyàn máa ń mú ìyàn kan pẹ̀lú yàn ni kò ọdún kó tẹ̀lé òun lọ wá ṣé ènìyàn ni kò ń ṣòwò lórí ẹgbẹ́ dá lọ. So ìyàbẹ̀ iná ìmọ̀ kan tó wà fún ṣe lọ́wọ́ iṣẹ́ gbà náà nìyẹn pẹ̀lú pé ọmọ kékeré tó jẹ́ gbà náà kò yẹ tí ìrísí ilé ayé kò tí ìṣẹ̀lẹ̀ sí sẹ́gbàtàn iṣẹ́ gbà náà. So tí nǹkan bá ṣẹlẹ̀ kò mọ oyè kó lè tó bá ṣẹlẹ̀ ó lè máa ń mú owó padà lẹ́bí àdójì fún ẹ. Irú ẹ̀ bó ṣẹlẹ̀ sí sẹ́gbàtàn iṣẹ́ tó mọ́ ọ̀nà tó pẹ́ tó bá wá lẹ̀ ọkọ̀ ṣe náà mọ irú sẹ́gbàtàn iṣẹ́ àdínà àwọn obìnrin. Àwọn obìnrin náà ti gbọ́ mọ́ mi níjẹ̀ ni wọ́n lórí inú fi dúró yàrá àhìrà irú àwọn ènìyàn
Pẹ̀lú
pẹ̀lú gbogbo àwọn tí a bá ní ìbéèrè. Jẹ̀mí. Pẹ̀lú gbogbo àwọn tí a bá ní ìbéèrè within 3 to 5 minutes. Ẹ jẹ́ kí a náwó wa bóyá méjì sí mẹ́ta pẹ̀lú gbogbo àwọn àgbà ìbéèrè. Number one, ṣe ni ìbéèrè ọ̀nà. Tí a bá rí hù tí àwọn sísá tí wọ́n bá ní ìbéèrè, wọ́n lè sẹ́ńdẹ̀ fáwọ̀pá. Ẹ̀dìdẹ̀ kálẹ̀ ló di ìbí Irú ẹni bẹ́ẹ̀ tí ẹgbẹ́ ẹ̀gbá mọ̀ ìpé irú nǹkan tó fi ṣe nìyẹn. Ẹ máa kìlọ̀ fún ẹjẹ́ tó mọ̀ pé ìyá ti ṣe ní àkóso ikọ́ sí kí ní irú nǹkan báyìí nìyẹn. Ó fi bẹ́ẹ̀ ni ò ní ìdí owó rẹ̀ ni. Ó ní ìdí ọ̀yà rẹ̀ kò ní ìdí ẹ̀. Òtí ó fi gbọ́ ìyẹn tó fi tán dà sí ikọ́ tí kò ní ìdí. Ikọ́ sí tó da ikọ́ tó fi ṣe okùn ẹ̀ kan tó. Àwọn báyìí sọ fún àwọn ọkùnrin àti pé wọ̀lá kọ́wọ́ta àwọ̀ náà ní ìdí ìwọ̀ntẹ́kọ̀wá. Wọ̀lá ta àwọ̀ ní wọn lè fi wọlé rọ̀dùwà. Ẹ̀rọ ayínlọ́wọ́ lórí dáadáa ni àti ìbẹ̀rù ọlọ́mọba ni. Ẹ ṣì máa bàbá ayínlọ́wọ́ lórí ìbàjẹ́ àti ọdúnmájẹ́ṣẹ́. Àwọn àfáàmọ́ sọ pé ááyà yìí nìkan ó dàgẹ́ bí àgbọ̀nrín ńlá tí ìṣẹ̀lẹ̀ ipe kí gbogbo tí ẹ bá ṣe láyé yìí tí kò bá ti ṣe dúró tó yẹ kó pàdé ṣe ọ̀nà dáadáa kí gbọ́dọ̀ kí gbọ́dọ̀ àṣìṣe nǹkan kan lórí ẹ̀. Gbogbo ọ̀nà tó bá yẹ kó bá kú díẹ̀ káàtó tí ò bá ní ọ̀nà láti lè stọ́ọ̀pù rú nǹkan bẹ́ẹ̀ yẹn kí ọ̀nà máa ṣiṣẹ́ nǹkan lórí ẹ̀. So yàní irú nǹkan báyà àgbọ̀yé tó wà ní ìṣẹ̀lẹ̀ àgbẹ̀ ibu lukọ yìí wá sọ̀rọ̀ kan tó fẹ́ kí ẹ̀jẹ̀ ká gbọ́ yé ní ìṣẹ̀jú kan. Ibu lukọ yìí sọ̀rọ̀ ẹ̀wá fẹ́ ṣe ẹ̀wá fẹ́ stọ́ọ̀pù yàn níbi ìbàjẹ́. Ẹ fẹ́ dáwọ́ ìbàjẹ́ ẹ fẹ́ dìbò ẹ fẹ́ stọ́ọ̀pù ẹ̀. Ibu lukọ yìí sọ pé ọ̀nà mẹ́ta òun nìyàn fi stọ́ọ̀pù lùkọ́ bẹ́yẹ. Aláàkọ́ ń bẹ̀ kí ọ̀pọ̀ ó máa tún bí ìbàjẹ́ tó burú jù wáyé díẹ̀ fẹ́ stọ́ọ̀pù lọ. Ó mú ìgbé kí ẹ̀ máa stọ́ọ̀pù ẹ̀. Ó làtọ́ ẹgbẹ́ bàjẹ́ mi. Kí ẹ bá sọ pé kí èèyàn stọ́ọ̀pù bàjẹ́. Ìbàjẹ́ yìí díẹ̀ máa stọ́ọ̀pù ẹ̀. Kò ní jẹ́ kí ìbàjẹ́ mi jáde. Ìbàjẹ́ yìí máa stọ́ọ̀pù yàrá ìtàn ní sírú ẹ̀ mọ́lá ńláì. Kí èèyàn stọ́ọ̀pù ẹ̀. Ìbàjẹ́ tó yẹ kó máa bounce back lórí ẹni tí ó ń sọ pé kí ẹ má ṣe bàjẹ́ gbọ̀ngàn níbi ẹ̀sìn ẹ̀mí àbí ìjẹ́ ìlú ẹ̀mí irú bàjẹ́ yẹn èèyàn bọ́lá ìfarabalẹ̀ bí ọ̀gá bọ́ọ̀lù dáadáa ṣe bá rí. Ṣé bá rí kéèsì níbi yín òun ni pé ẹni tí ẹ fẹ́ stọ́ọ̀pù pé kó má ṣe bàjẹ́ ìmọ̀ yìí ẹ fẹ́ stọ́ọ̀pù àti máa lọ́wọ́ lórí. Ó ṣàlẹ́ pé irú ẹ̀mí yìí ó fi ó lọ sí bàjẹ́ ẹ̀rọ lágbára láti lè stọ́ọ̀pù ẹ̀. Àwọn tí a bá stọ́ọ̀pù ẹ̀ á wọ́n lò mí ìbọn láti máa wù ṣe bàjẹ́ yẹn. Irú ẹ̀mí yẹn ó ní ìdílé fọwọ́ pọ̀ sí ẹ̀yẹ lọ. Sódà tí ẹ bá lè ní dáadáa ipẹ́ pé sódà tó dà. Tó bá wá ní ṣe irú ẹ̀rọ ẹ̀yẹ stọ́ọ̀pù wa ẹ má dà sí wọn. Kò jẹ́ ẹ̀yẹ ọ̀pọ̀lọpọ̀ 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 ọ̀pọ̀lọpọ